sheri olorun ba le ki ola o ti ran prophet muhammadu wa sallallahu alaihi wasallam e gbagbo o e gbagbo o ko so ni ko yi ide odise olorun yen pada se ngbo mi ye olorun ti wa design oro e kini design to olorun se ni pe prophet muhammad leyin jesu ni anabi o wa o wa wa lawa muslimi fi pe ni opin awon anabi olorun I believe in Jesus Christ. They can be anabi olorun. I believe in Muhammad. They can be anabi olorun. Sugbon wahala to wa lori Jesu. O lo fa ti olorun fi gbe Jesu lo soke. Jesu o ti ku. Jesu n bo wa ku. According to Islamic belief, olorun fi ni yo pada wa. Yo wa je one of the signs of the last hour. Bo se wa wa yen ta ba ti gba prophethood Muhammad igbo, aya fi ka gba be. So many things la gbodo gba be. Ta te gbodo query olorun. En to ba fi le mu intel le query en to ba je governor fun yin test dibo fun e gbodo query olorun. That is our question, that's our answer. Muni second question. Praise the Lord. Praise Master Jesus. Mo ki wa pe a ku ojo oni loruko Jesu Christ ti Nazareth a o ne padanu ijobo olorun ori ofe Christ anu re e wa re o tu ma po si ninu aye wa. Amen. Ewa mi share video yi dada mo ro wa ni atokunrin atobirin atomode ati agbalagba to ngbo mi ni mo be fe se nwo eto e ba mi share lati la awon eniyan loju ki la ko ri eleyi ti mo tun mu wa yi lori oro ti Malam Yusuf so a o le gba be ati pe ki la fe gba be gan la kokon na bi eniyan ba wo eko Muhammadu nipa awon ti Christ so abi ka so pe nipa nkan ti awon Olorun ti tenu awon woli so siwaju to wo nkan ti eleri Jesu tin se Johannu so ati awon omo leyin Jesu ti won so ati ti Jesu fun ara gangan so nipa to wa ninu erun ara gbogbo re ni gbe aye Muhammadu tako gbogbo re ni eko re tako. Malam Yusuf n sonu video won pe Jesu oku o n pada bo wa ku. According to Surah 4:157 yen o. Pe ati oro won ti won so pe awon palemo si wi so momori amo ojisi ala won ko pa be ni won ko ma gbelebu a je ko ri be loju won. Awon translation oyinbo kan ti so wi pe a je ki aworan elomiran si won ko appear si won bi anabi isan. So nigba ta wa wonu transcript ni kan 3 e ku mo pe mo ni lowo tell jade ke so pe iro ni ti mu pa iyen lo wa salaye wi pe anabi isa ko awon mo eyin re jo sinu ile kan e wa bi won lere pe ta le ni ti o ku fohun ko le padohun larugan na bibeli ti so fun wa pe Kristi wa ku fun wa fun ese ti wa kale ni igbala ninu Qur'ani ninu alaye won gege bi ati se sibe anabi isa wa nwa ni ti oku fo ohun dipo ko ohun ku fun eniyan won wa do mo kekere kan wa dide ninu awon mo eyin re yi to kere anabi isa ni ko joko anabi ta so en le keji pe ta ni ti oku fo ohun ko a le ba on pade ni arugan na omo pe ro ti ya anabi isa ni ko joko ngba to de le keta anabi isa wa ni iwo lo je ni na o wa gbe aworan ewo e ma gbo la nkaye o ke ma ri si o wa gbe aworan ewo eniyan eniyan ni won wa mu ti won wa kan ma gbelebu na nipa ta won ju wa pa eniyan oju anabi isa ni won ri lara e bo ni ese yoku ese elomi ni won ri iyen ni won so wi pe a daru mo won loju pe won ni ma mo daju nipa e ti eni muslim ba fe tube yen to ba wonu bibeli to lo ko ti kan ti o papo iro lo pa o nkan yen ni won so wi pe won ni ma mo daju nipa e now ibi ta lati ni problem ki lo ruko eni ti won fi replace anabi isa so that is rubbish error ja lo nu bibeli nigba ta pa jesu ta kan ma gbelebu gbo nkan ti awon alufa ko le mo pe won mo ti won se gbo ti won so book of Matthew chapter 27 from verse 62 oni nigba to di ojo keji eyi to tele ojo ipalemo awon lori alufa ati awon farisi wa pejo lodo pilatu won wi pe alagba awon ran ti pe eletan ni wi
wi nigba ti o wa laaye pe leyin ijo meta emi o jinde sare ti won fi replace anabi sare le na ni won so re pe ani so fun wa pe leyin ojo keta ngba to wa laaye o pe leyin ojo keta ohun ma jidide kini won wa request lowo ba nitori na pase ki a kiyesi iboji na titi yo fi di ijo keta ki awon omo eyin re ma se wa ni oru won si ji gbe lo won si wi fun awon eniyan pe o jide kuro ninu oku be ni sinekeyin yo si buruju ti saju eru awon farisi ni pe jesu awon meyin ma wajibe won gba gbogbo ma jide ero won ni pe o ti ba awon meyin planet pe won wajibe so won wa pase pe wa awon eyan ka yan won te ba ka ba 65 to 66 oba ni kan lo yun eyan sibe won de so koda won tun fi oni be ni won lo oni pilato si wi fun pe eyin ni oluso e ma lo e se daju bi e ti le se yen ko wa ndo be ni won lowo o won ni be ni won lo won si se iboji na daju won fi edidi di okuta na won si yan iso won si le kan le mo pe ase wa lori e pe eni keni o gbudo so mo be won tun wa yan awon security ti be e mo ni suru o na o won ni opin ojo isinmi bi ile ojo kini ose ti bere si mo verse 28 mo wa o Mary Magdalene ati Maria keji wa lati wo iboji na si wo isele nlase nitori angeli oluwa onu sokale wa o si yi okuta na kuro o si joko le si eni ti won fi replace anabi isa la angeli tori e wa yi okuta kuro so angeli onu sokale o yi okuta yen kuro ojo edidi to wa nbe danu oyi na o wa ni oju re o wa joko lori okuta re oju re dabi manamana aso re se fun buri egbon owu nitori eru re awon oluso wa riri won si dabi oku e pe awon eniyan daku won faint nitori iberu gbojo e wa gbon to so ni verse 5 o ni angel na si dahun o wi fun awon obirin na pe e ma beru nitori emi mo pe eyin wa jesu ti a kan mu agbelebu ko si ni yin nitori o ti jinde bi o ti wi wa ewe bi ti oluwa dubule si ko si ni yin o ti jinde bi o ti wi se ni to fi replace ara bi sa lo jinde ko da nu we luku won bere pe e se ti eyin fi wa alaye laarin awon oku enikan wa de leyin 600 years oni ko ri be oni adaru mo won loju ni ninu alaye re awon gbo wi pe won fe lo mi replace e oruko eniyan e le fun wa se ni e lo jinde ko salaye lori e so abe iye rira ni keyan gba Muhammadu gbo poji se Olorun ni abe iye rira ni keyan gba Muhammadu gbo awon oro to so wi pe e Jesu o won pa won kan ma gbelebu won se kini kan eyan wa labe iye rira mo de gba lado gbogbo yin te wa labe iye rira loruko Jesu e o wo nbe Jesu ni we Luke chapter 24 o ni ati ko we re a ko le sala e mo gbogbo ti ati ko nipa mi se ninu ofin ninu saamu ninu wi awon woli ninu ofin Deuteronomy chapter 18 ni da mo se ti so aso tele pe Christi mo o pe ni woli biru emi musumi to ba ni Muhammadu ni o le ja se debate lori e ki fun e lawon quality kan ki n bere awon kan lowo e o ma o te de trial lati se so pe so pe Muhammadu lo wa me tori e ma paro mo be so o ni ninu ninu saamu Psalm 16 verse 10. Mon kato wa amen. Eja sareka. Psalm 16 verse 10. Oni ni tori wa ki yo fi okan mi sile ni ipoku. Be ni wa ki yo je ke ni mi mo re ko ri idibaje. David ku na. O de ri idibaje. Muhammad ku o ri idibaje. Abraham ku o ri idibaje. Isaac ku o ri idibaje. Gbogbo awon eniyan lo ku ti won ri idibaje. Christ ku o de jinde ko ri idibaje. Isotele ese. Isaiah 53 nipa pe a fi se ebo fun ese wa isotele ese so iwe meta ototo iwe awon iwe ofin iwe samu iwe woli o se be nikan Zechariah na wa nbe o 99 tolomo ipo ba re bo wa lori kekete ati omo kekete Malachi chapter 3 verse 1 wa nbe o oluwa ti eyin wa yo de lo jisi temple re o gbogbo eyin wa nbe o isotele yi wa se enikan wa de le 600 years o wa ni ko ri be e de ni ka gbagbo ẹni gbogbo nkan tó bá ti mú wákàgbà bẹẹ
eyin le gba be tori pe e mo bi te nre bo emi o le gba be tori mi o le tele a bewitched prophet and ti won so fanu so ibu ko di volu 3 3 3 1 7 5 I think that's volume 5 abi volume 4 wi pe won sasi asasi mu to be si ni se gegege. So the same person o wa so fun be to ti sele 600 years ago ti je den so nu we Luke chapter 24 e wi pe eyin apostle yi o eyin ni eleri kan won yi iwe se computer na re gbe wa chapter 1 ti Peter so pe awo ki te a tele eto aso o a tele aroye o eleri oro la je eni kan to mo anything to mo kankan to mo to yo si to mo to lohun ti e so olohun o pa soro ko se so tele kan fun iwa ni Jesu oku won kan ma gbelebu e wa ni afika gba be eyin le gba be tori pe afoju ti mu afoju rin inu ko to la won meje ti lo bo fa won to riran ko possible ka gba be now eyin ta de ni igbala te ni lo igbala na te ba gba ti Muhammadu so o wa nu na nje ya ti e bayi te emi so boldly n to ba won ni ko se lori mi emi so boldly in ti Muhammadu so to pe olorun ni opuro to deny awon prophecy to pe awon woni ni opuro to deny so tele won o nje ya re bayi o le ma ro pe ba mo se mo ko si eni to pe olorun ni opuro to ma bo nbe to ba ku sipo yi iwo na wa tele wa ni ogba o tele o se gbogbo eyan n ri conviction won ri Jesu so je to ri Muhammadu o bo ni bo lo ti ri ogu ati alaye ma n rojo ni imu lati pade o ti ku o jera ni sare na Jesu la laaye to onilu ati gba ohun la laaye o promise eni ya ni pekun Muhammadu de olohun ni last prophet odo ohun ni kan kan mo ko de promise ile ya ni pekun tori ko ni nteyan o ba ni eyan o le fe eyan loruko Jesu ye wo ni da tun pade na another episode God bless you ire o e ba mi share video yi o mo ro wa ni kawo yen ba le gba igbala ire o.